لا إله إلا الله الله محمد أفضل رسل الله صلاة الله سلام الله عليه وسائر أهل agbo ẹsẹ agbo eriire
Tolong kadalah lama ini bang makulin kulin alhamdulillah. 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 Alhamdulillahirabbil alamin. Alhamdulillahirabbil alamin. Wa bi tali gugu hata wani ai te bonbi atanta to wani ai te to gaide wa me ga jo hata wani lo. Allahu ni be ko kan nu je la ilaha illallah Muhammad rasulullah sallallahu alaihi wasallam. Aja ti di folo kama ba wa kama usime. Nese juka. Kavi ki olo. Kavi ya nabi. La ilaha illallah Allah Muhammadu ahdalu rusulillah salatullahi salamullah alayhi wa sairi alillah. أستغفر الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله محمد رسول الله الصلاة والسلام على خير خلق الله الصلاة والسلام على خير خلق الله أستغفر الله لا إله Tapi Allah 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 Allahi Allah Allahu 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 Allah كان منه يكون وأمر من الله كن فيكون الله جوجب الصلاة لا في جوز الذكر ذكر الله تعالى أواب الصلاة على النبي كتب الصلاة ده بقى في فرد الله جل وعلا البركة بقى يوفي له الله إما ركيو نسيو إما ركيو نسيو نجا بقى أبا بكو كلام ركيو نسي وما سيدو سيفا أتو سيفا ما وانا لو سيفو وقولي أيه نيتورا سامس سيقولي يهو Etofu governor, etofu la yuba, etofu Nigeria. Ibonim boy along. Maja to sukun lui along. Amen. Masi jasa kun lui. Papa wa gala gwa pa wale kuma pa wa ma pa wana le kun. Papa zgui to wafu mudirul markas. Allah jami yun wafa wa di bukun. Amen. Sisi ya masih adam. Tam wafa wa la kalam bilong. Amen. Adi kuku bita ache gwisi adwas. Ma wala wa. Kuku musulmin cinji ala gwa iwa sanu wa. Losti. Ni Iraq. Ni Pakistan, ni Kashmir, ni gogo bi kibi, wa wala to sanu wala, wala na bi lodo Olorun. Ta ba ti mi kan soto, ta wi kan sosi, ta ba ti wi me wa to eja joko. Mo fa so yi sadua fun baba wa ta si wa si koja le kan. Mo fa le ki mo le jini wi kankan mo. Wallahi lazim mo gbadun wa pupo. Won so so nu be ro Olorun. Pelu ibero lo ko la wala wa ti be ma lo ko tutu ni. Allah jari ni baba. Amin. Allah wa duti ni wa kana baba. Bismillahirrahmanirrahim.
As-salatu ala nabi, as-salamu ala nabi. As-salatu ala nabi, as-salamu ala nabi. As-salatu ala nabi, as-salamu ala nabi. As-salatu ala nabi. بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قلنا ولا وإسقى نسمع سورة من سوكي أوان طفيك جوفوا Oun won ka so lori pe kini be leyin ku kini o sele leyin ku nti won kin so no modu yi wa ariq jiddan o gba ojo re pe te yo gba sipo mo ala ji samurai se si nkan bi koro me ni la koro me ni lo hun ngwa ji baba wa ashes ton se wa si tan isa ti mo jo gole pe won olorun wa ni so dori àwọn akọ lórí átúmọ̀ ẹ̀ torí bàbá ó tún lọ bù mí àwọn náà ní tẹ̀síìlì kálukú náà níbi tí ó lọ ìdí ń bẹ̀lẹ̀ yẹ fàájú ẹ̀jẹ̀ lọ ìdí ń bẹ̀lẹ̀ yẹ kú lágbára púpọ̀ jọmọ́ àyà kánà náà fi gbà wọlé ọmọ yẹ amẹ́lẹ́mẹ́lẹ́ sọ́ọ́lẹ̀ hátìmí ń dẹ́kẹ̀lẹ́ náà ó ń sọ sórọ́ tó náà ibẹ̀ ní ẹ̀ wò wala na jiziya ndaho ajira ombe ahazani wa kanu ya manu imbati wo oton mi ti ma ti baba wa mujtaba e ma te tawsi ba wa ma ya go ya ju mi ma ba no woni wo so so ku so imbati wo wa e ti ba fe sa lo yo to pa le wa insha Allah bala an ti wi ni e aye amila salihan min takarin ya فَلَنُحْيِيَنَّهُ حَيَاةً طَيِّبَةً وَلَنَجْزِيَنَّهُ أَجْرَهُم بِأَحْسَنِ مَا كَانُوا يَعْمَلُونَ وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ فَاسْتَعِذْ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ إِنَّهُ لَيْسَ لَهُ سُلْطَانٌ عَلَى الَّذِينَ آمَنُوا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ Ọlọ́run yẹn lè wá yàtọ̀ ìtàn yìí bẹ́tẹ̀.
batabakuta inya waje somala sefe awan life talu hayatu talu en lobby isme ta simeri al hayatu eita lo qabla ma fil jasadi hayatu ruhi bila jasadi akoko kulu life kan ninu ruhu lawa ah ni body koto di pe baba wa ti ya wa pa mola jona hayatu ruhi bila jasadi an lu life ye di ruhi ni pelu emi mima la jasadi ko si body alo lo ko ni gba ololo mo gba na hayatu akoko run al hayatu thaniya isemi keji life keji oni hayatu ruhi bila jasadi bila nasaju ini soro muwa lo ri o tumo yi jo muwa awa ta soro mo da ba ti so ku auzu billahi minash shaitani rajim ha azni wala ta'jal bil qur'an min qabl an yuqda ilayka wahyuhu wa qur rabbi zidni ilma ẹ̀yìn tá a bá fẹ́ sá wa tí wọ́n bá ti wò yín ọkàn yín tí wọ́n bá ti wò yín ìsàtí àláwò mo ti rí nù olóyìnbó kí n sọ̀rọ̀ fún kéré sí gbogbo ìjókòó yìí àwọn àgbàlagbà tọ́kọ́ wa ló jókòó yìí olóyìnbó àgbọ̀dọ̀ dápa kùràsì tálílẹ̀ burú òun máa fẹ́ ba tó nù jẹ ni àlùkọ́ ilé àlùkọ́ ṣètọ́nù fí òmò nìyà sí látara bẹ́ẹ̀ ẹ má sùn kí o sùn o má torí yín wàá sùn o ahayatu laifu ta tun lo pata tenu baba ta te ibaraji baba wa lati hayatu hayatu ruhi fil jasad emi ti po sinu body kan sugbon ki se body ti wa body baba ni awon bebe lati ba ti bi baba wa awon bebe ko to de pe baba pelu iya pade a le fa lasi ẹni tí ẹ bá yá bálábátá gbà tó dáyé ni kọ́ lọ́kọ̀ ń bàbá dọmọ ọdún mẹ́tàlá níwájú obìnrin àbí kọ́ lóyàwó bàbá dọmọ ọdún mẹ́rìnlá sí mẹ́ẹ̀ẹ́dógún ọdún méjìlá alẹ́sà abẹ́ kan tó fẹ́ tó bímọ lọ́dún kejìlá tó fọ́ ọdún méjìlá sàgbà ọmọ rẹ̀ ọ yíyájú àrílò ẹ̀rí nù. ṣùgbọ́n hayatu kẹta òní hayatu ruhi bilijasadi nígbà tí ìyá bá lóyún oyún àtọmọdé mẹnu ẹni olóyún òtítù ẹdá méjì jásàdù ìyá bọ́dì tìyá àti bọ́dì ọmọ ọwọ́ adirúhù méjì ẹ̀mí méjì ẹ̀mí tí ń bẹ nínú ọmọ àti ẹ̀mí tí ń bẹ nínú ìyá èyí ń lọ nígbà èyí ń lọ lọ́jọ́ àfọ̀sùn mẹ́sàn-án kà nínú kólẹ́jọ́ tàbí kíni o tàbí kó díjọ́ hayatu ruhi bili jasadi fili jasadi bọ́dì di mélòó bọ́dì di méjì hayatu kẹta lèyí tẹ̀mí pẹ̀lú rẹ̀ ń bẹ́ bẹ́ yìí hayatu ruhi fili jasadi òun nígbà tí wọ́n bí wa tán a máa lo láìfù ẹ̀mí wa nínú bọ́dì tara tiwa káàsì náà yún wọn hayata muhadadata ma'abuda láìfù kan ni tó láàlà tó lóńkà ẹni ẹba ẹmi ẹba gunlaye anikolo 1000 years iwe ti da abu si ma àwọn ọmọ mi ò bá fi si láyé ta wa ibi si ọgọrùn ọdún kan 120 130 140 àmọ kí ẹmi bàbá ife ẹkùn gòdì ẹmi ẹkùn náà nù òun ni hayatu ta lo lọwọ yìí hayatu lamali òun wà ní láìfù tí yá láti ṣiṣẹ́ ń bẹ̀ pátá mẹ́nu ìyá wa kò ṣiṣẹ́ pátá mẹ́bàrà ni bàbá wa kò ṣiṣẹ́ kọ̀sọ́rọ̀ dídá àbágbàtà dé láìfù ta wà yìí jẹ̀mọ́ tẹ́kí hayata muhadadata muhadadata lákàrí mi afalasi muhadada tó ló ń kà ní ayé bàbá òfin a máa kà á pọ̀ dọmọ ọdún mélòó a tún máa tara wa jẹ́ a tún máa ṣe bá dè wa pé wọ́n dọmọ ọgbọ̀n ọdún fọ́ọ̀kà tẹ́lẹ̀ àgbọ̀ ọ̀kà aláìka kà àwọn ọba kà tó fi ṣeré mọ́ndàlá ọkọ̀ oríire ẹ̀rí hayata muhadada wa muhadada èmi kan ní tá a fa lasi tá a sì fi òǹkà sí hayatu lamali láìfù tá a fi ṣiṣẹ́
hayatu alfitnati walbalai, laifu fitina, laifu wahala, laifu aisimi. Onke wa bere leni aba be ona lati sise laifu kan laarin mere ni ati lokan ta si te ba di baba a lokan ni wa ta de nu ya o di meji eyi to si keta ni o life awa to ku meji leyin o ku hayatun barzakhia o ku laifu ta lo ni afoni foji ayi se orun kekere nveni o ba npe o ti ku laye ni ayi ko ti don Allah fo aye si orun wa ni nbe ni kitere nbe eti debi tin lo o si ti ku oni yi hayatun barzakhia ohun le bere fun pe kini nbe leyin ku hayatun barzakhia ta pe ni hayatun ghairu muaddada wala muhaddada ale soye lati soye odun ta lo laye ko se so ale falasi olon nikan lo mala baba wa ton si wa si se oisa mo so le kan pe ilmu saati indallah on lo mo lokun wa ta ti le mo jo ta ki amo na ro ale bu ojo ta lo ni barzakhi le ku ri aye ta si ti dorun al hayatul barzakhia isemi eyin aye ku ri aye ta ti dorun kini sele nbe awon ori nge be kila fi nge be en ba be gbe be re bo ori o se huwa ni ayi kini kan lati sise o ise o sese mo mi mo o pa to mi ti tani oni ta n bara wa so toro ni ma bara wa so ikan kan ku le yere o bo be ku ni pere o ti bo a o ti bo o se to se ma al hayatul barzakhia lọ́lọ́run ní sọ ọmọ kùránì mẹ́rin ni pé mọ́n. mẹ́ni abílẹ̀ sọ̀rọ̀lẹ́ ọ̀mẹ́ ìzọ́tẹ́. wọ̀lọ́dẹ́ jí sí yẹn ní ẹ̀bùn ohun ọjọ́ ọ̀hún bí a ṣe nílẹ̀. ayé pọnù kùránì àmì torí kó lè ṣe sókí ọ̀kan náà látàkú lélẹ́ rí àná àbí yókù sí tàbí sí rẹ̀ lọ́wọ́ báyìí ti délé wọn náà lọ́wọ́ sọ́tún náà Allahun so pe man ya'mal min mu'min amila salihan eni basire to sere ninu ebi e to sere ninu re ninu ofisi e ninu joba ninu gogo posi tolo ma bi esi iza karini o onsa ojo kunrin ni awojo kunrin ni ko to wa o wa mu'mina to si ni believe so Allahun ti se ko oje keberi adini malano yanna wa hayatan tayyibatan lọ́wọ́ ohun á tún gbé ọ sí láìfù mí tí ó dàbí tó ń lò tẹ́lẹ̀ lọ màá náà pọ̀ bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ kíyèsí ẹnikẹ́ni tí ń bá ń bá láìfù kan bọ̀ nínú wa tí ò dáa fún ìwò yìí tí ò rójú tu sẹ́ẹ̀ tí ò rójú tu ọ̀rọ̀ ẹ̀ kó wo ìwà tó ń wù kó wo owó ọba tó láyé lọ́run lọ́sọ bẹ́ẹ̀ yẹwa rẹ wò ìyàníyàn rẹ wò ìyẹnú rẹ wò sọmọlàkejì alanu yiyanahu jese re na o da a pada pe good life fun e to ma fi tu yi to ti bad si laye ni ina nibi ta wa yi ba aro ni o ba da o san pada da o se ba ku die ka to ale re o da ale re ni ka ma re di professor kun o di doctor kun o di managing director kun o di governor en to ri se kan ma se loju re kan ma pe omo lagbaja nu en to ma re ba se ta lo se jama Fala nohi annahu hayatan tayyibatan wala najzi annahu ajrahum bi ahsani ma kanu ya'malun al hayatu ka bi zata kawsain ka bracket ye al hayat life seri dalo asi hayatan toitaba sida dani bitawai unyo wani ta'fir nyo lapa sinun talun musari gbogbo sẹwa yóò wá kí ẹdá torí pé gbàrà tá a bá ti kúrò láyé hayatu kẹrànún ẹjẹ tètè fẹnu kankanlẹ lẹyìn hayatul barzakhia lẹyìn ikú tó a kó al hayatul ukhrawiyya ìgbésí ayé tàbí kíámà lọhùnún ọjà gbèsè ayé mélòó nù ọjà márùn alo méjì tí o sì kà èyí tá n bẹ ká tó dé inú oyún èyí tá a wá dé inú oyún lóṣù kejì òun sì kà lóṣù mẹsàn-án
Et il y a un autre qui est là, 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 Toma jamba, toma rekereke, toma daru toma to, toma de no sale koni ribe, ira toma da mama fe ku, hadisan na Muhammad. Toma da mama fe ku lai, ana malaika wadi. Al-Qur'an zo ma ku wan na zaati garaqa, wan na sitati nazita, fasabihati sabuha masabika. إسابقا فالمدافرة يا مرا يوم ترجب الرا نازات قلقا جتلو ميا باقولا يوان فاهم من يوان دي باتوان يوكي يي يكي لدي يا إمام فاريو يا إمام فاريو أي يوم ريس وان كنبكم برو وان ناشي يوم أكا Ya ma santo se oni ona dodoi e gba mi e se kini kan e gba en to ti se koja ni tori ko se so le hat wanna shita ti na shita ba be ku la ya ma re ni aba ki le re si ti ti ri da da ni won fa di janna re ha ni won fi se re re ha ni wa sa de ha ti sa ba en ji se subhanallah la ta da di be si kala si aba tun ye di ya tun ji de e tun jo ko aba za ru mi lo ya emi na tun lo ya baba wa se yi sa ona ti ngba ti baba imam na o tun ya se tasbih ni en ji ma se be ti o su yo ku re sa ba si ku re yo sun re ama jo tun ma yi gede e pa ri pa ofo ah ti ma la ka ba yo si ofo yo lo baba ofo o si lo ma la ka wallahi ofo lo ma la ka àwọn ìgbìyànjú tó lọ́wọ́ á ṣe ní nǹkan owó lọ́wọ́ àgbàlẹ̀ lọ́wọ́ àṣàlátì lẹ́ lọ́wọ́ ẹ̀sìkíà bí yìí ti mọ̀nù lọ́wọ́ wa ti kọ́ fẹ́ kú. kọ́lá abdullahi ibùnú umara. àdìsí ni kékeré èmi kọ́ ni òun. ìdàtú fi àlà abudul mọ́mìnà. wọ́n bá fẹ́ pa mọ́mìnà tí ó kú láyé. arsalallahu anza wa jalla ilayhi malakai. malayika méjì ni ó lọ bá. wàrúsàlà ilayhi mi tó bá tẹ̀ mí na lè jẹ́ náà. wọ́n á gbé apulu wa ká pè ní apulu ó yé mi àti wọ́ èyí tó nù tí ó máa rùn kámkámá ládàá jẹ́ náà. fayu kọ́ọ̀lù. ayayaya. okurujì ayatu anamsul mutuma innatu. fẹ́ẹ́ rí apulu tó gbé wá yẹ àbí pẹ́nápùlù àbí àwọn èso tó dùn bí ọ̀sán bí ìbẹ́pẹ́tọ́ láìkì òun ni wọ́n gbé wá tọ́ ọba ti rí inú rẹ ọmọ dùn tó lọ okúrú rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ oorun tí ọmọ ìjà kánkán yóò máa wà ń bẹ̀ yóò máa wò ó jẹ bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ẹ́ fi tẹ ẹ̀mí rẹ jáde kúrò ní ọwọ́dì ṣùgbọ́n kọ́ ọmọ bá a mà nira tó pẹ́ ní ọlọ́run ni wọ́n gbé tó dùn mọ́ wa bígbà tí ẹ̀ ń gbádùn oúnjẹ tí wọ́n ti gbé sẹ́fẹ́ tá a bá fẹ́ sínú nísìnyí tí wọ́n bá ti gbé síkìn kalẹ̀ tí wọ́n gbé láìsì kalẹ̀ ẹnu oorun rẹ̀ lásán inú wọn kọ̀ọ̀kọ́ máa dùn yàá fẹ́mi ẹni ọlọ́run ṣe lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. okurujì ayatu anamsul mutmainna. èmi tó gbọ́ lọ́wọ́ ń gbọ́ tí kírun ti ń gbé àrọ́ ya ká ló máa bọ̀. okurujì ìlà rọ̀hìn wọ̀rọ̀ ìhà. káló tó Bàtà àrùn ju ká àti àbèrè ìhìn mẹ́sìkì. Yọ̀wọ̀ ajáde ní pẹ̀lú rọ̀. Àdìsí ń pọ̀, fire bus bíi ti kẹfẹ́rí. Wọ́n fẹ́ sọ tiẹ̀. Tọ́wọ́ ajá fẹ́ kẹfẹ́rí lọ fẹ́ kú. Àrísọ̀rọ̀ lọ́wọ́ ilé yìí mẹ́lẹ̀kẹ́ yìí ni. Màláìka méjì ni ó lọ bá. Wà àrísọ̀rọ̀ kí tí a tà mí kì sàáyé. Bàmá mi ní kì í mú ẹ̀jẹ̀ ọmọlọ́mọ ní máa nígbà tí ọba kò láyé bóun ni. wà á rí sọ́lá ilé yìí màlàké yìí ni. wà á rí sọ́lá kí tíátà mi kì í sáyé àǹtànù mi kò lè ná ti ni. wọ́n wá lọ mú àwọn ìkísà tọ́jú òtítọ́ ti fi yígbẹ́. àbí tí wọ́n tẹ́ fún irun ní òórùn burúkú tó bí tí èèyàn bá gbọ́ èèyàn lè dákú. òun ni wọ́n lọ fi torí pé wàá rẹ̀ náà ìwà burúkú ni. ó ti bọkùnrin nú jẹ́ ó bobìnrin nú jẹ́ ìkísà tí mo mú lọ́wọ́ yẹn wọ́n wá lọ fi yí gbogbo nǹkan òórùn burúkú téèyàn gbọ́ téèyàn lè torí ẹ̀fínú àgbákò ọmọkàn yìí wọ́n wá pe dàmọ́ láìpẹ́ wá pe dání sọ kankan mú rẹ̀ báyìí. ẹ̀yọ́ máa pe ìyá kí ló dé
Sa'a
يبيد من سوالي لا طبا انا ندا بكو لا يتي تان تاوا لو سي بي تي او ني تان ما يكو لو في غبي وارين nino sare lati ma be yan ti to to ba ku tan lati mo bo ti mo tori pe ari ra wa tan nisin mo le ma le yin to je pe kun ni menu mi kin ma tan yin kon le se le ma sunkun pe pe ni ni oda bulaye ni ayin awon nino sare ko si be mi ba le ti ku asiri etu asiri owo re tu mo je gbese n banki bi oje amo eyin le bere pe kini awon se le yin tu na asiri ni se le yin ku ama wa are ama bo ti mo so lowo ni alo to ni abi loonu lo fi saye e ya re ni oni abi yan bu ama no family re ama lara yawo re to mo re to ba si setan bo ba da oru to ba ri daru asiri otu leyin ala ka injele fe sagrati boya gbogbo nkan ti nje nkan rere won ma fi da ko re leyin abi ko ma fi wa bu da ko baba won ọba kẹjẹ láyé ìfà àwọn yìí ṣe é ti àwọn ní àdàlú wọn máa fi ròyìn kó wa tó bá ṣe lẹyìn. wàhálù ikọ̀ burila tọ́kọ̀bá lè akílẹ̀. ọ̀dísàn sàárè kọ takọ kọ pamọ́ fún làákà ìbọ̀kàn ẹni tó bá lò wọn máa ti ń ṣẹlẹ̀ nínú sàárè ẹbí lè gbé kí ni ń ṣẹlẹ̀ lójú oorun lọ. ká má lọ jìnnà tó o máa ti ń ṣẹlẹ̀ nínú sàárè àmọ́ irọ́ ni wọ́n pa ọ̀dà kí ni ń ṣẹlẹ̀ lójú oorun tó o bá sùn. Aniwa uli izoti a ẹgbẹgbẹrun wa si a ma ṣẹlẹ fun yan loju oorun eyi o sun sẹtumẹ o si nana kuna to ba si da eyi o si sàárẹ rẹ lọsùn kan kótó gbádùn wọn nana lojú oorun o li ọ loju oorun o sun loju oorun ri to ji to mi hẹrẹhẹrẹ ta ni na ọ loju oorun ti ọna ọlẹyin nina ti wọn na ọ loju oorun ti wọn ri ọna ẹlọmi ọgbẹ nina n bẹ nu sàárẹ ẹsẹ bẹrẹ alikẹ ama lulu tara n bẹrẹ alikẹ ama lulu fẹrẹfẹrẹ ti mi ti ta ye tẹ ri ẹni tí ọba nígbà gbọ́dọ̀ kíámà ṣé wọ́n nà lójú oorun rí wọ́n ti àgbẹ̀ wọn lójú oorun rí o jí kékeré máa fọ́ ọ rí o jí kínú máa rán ọ rí kọ́dà bí ẹni kó tó máa sọrùn mí mà èèyàn bá lálá mi jọ mi yóò tọrọ pé wọn ò ní sùn mọ́ jẹ́mi bá sùn jẹun ò ní kú báyìí ojú oorun lásán wọn ti hàn ọ lè mọ bá lè mọ bẹ lọ sàárè tó dúró lọ pẹlú wa rẹ. wàyé sí àlọ olè màláàkù wà ní ilé fi àlè. bàbá dénú sàárè àlìmàláàkù àwọn màláàkà ẹsẹ àlù wọn dọjọ kúlẹ ọjẹ ìyàjẹ ní bẹẹ lọ ọjẹ sẹrù ọjẹ sẹgẹ ọjẹ gómìnà ọjẹ pírẹsidẹnt wọn dọjọ kúlẹ. aládàkàlẹ̀ òkun kiri wà dìbà tí. wọ́n máa bí ọ ní àwọn responsibility àti duty rẹ pé kí lọ gbá yé ṣe ẹ̀tọ́ ẹlẹ́tọ́ ti bẹ lọ́wọ́ rẹ kọ́ ẹ̀tọ́ ọ̀dún kọ́ ẹ̀tọ́ ẹbí rẹ tọ́ jẹ mẹ́tì ẹ̀ kọ́ ọmọ orúkọ sí bàbá rẹ kú tọ́ jẹ́ gbọ́n rẹ tọ́ jẹ́ gbọ́n rẹ tọ́ gbẹ́sẹ̀ ló kún wọn kọ́ gbogbo ẹ̀ lọ́wọ́ bí ọ̀nà sàárè. ìlàhùkà máa wà ní wàdí inú kà máa kílẹ̀sì rẹ àjibúná dá lóhùn nísìnyí ọmọ dáhùn tó bá yẹ pé kí ni ìwà àmì ọ lọ́mọ aṣọ wọn ẹ má bínú ká béèrè kílẹ̀sì rẹ kò ṣeé wì torí lọ́sàn-án mọ́sálásí tó bá dòru àwù tó bá tóbi jọ kan sọ́ọ̀sì kó pa mẹ́ta pọ̀ ó ní kò ṣe nǹkan kan ẹjẹ́ á lò láti lọ lọ́wọ́ ọmọ yanjú ẹ̀ kí ló ti yanjú náà nù. wọ́n ìbéèrè yóò máa ṣẹlẹ̀ arúgbáyìnà yóò máa 40 days ni ó fi bẹ̀rẹ̀ lọ́wọ́ òkúnu sáré àwọn kan níjọ́ mẹ́jọ ni wọ́n níjọ́ mẹ́jọ ni lè sọ́ ni yín náà ni àwọn ẹni rere tí wàá láwọn ọ̀bá pọ̀ ní wọn ọ̀dà kan ni wọ́n bí níjọ́ mẹ́jọ tọ́wọ́ jẹ̀ ní wọ́n fi gbé káṣí sàárà ọjọ́ mẹ́jọ wọ́n á tún ní káṣí sàárà ogójì ọjọ́ wọ́n máa fi dínà rẹ̀ ní wà árùbà yìí náà ló ní fáàkì òkútánù ẹni múnáfíkì rẹ̀ bá pọ̀ ogójì ọjọ́ wọn máa lálà sílẹ̀. wọ̀yẹ kí ó dùn fún mẹ yẹn ní àrùn wọ́yùn kí á dùn fún mẹ yẹn ní àrùn líle jàwábì. wọ́n tọ̀ wọ́n máa ń pò bolo tí kí ó lò wọ́n jágbe ọmọ láyé kọ́ jágbe wọn ẹ̀mí rẹ̀ wọ́n sá lọ́yọ́ tó padà wá yóò máa kà yóò máa wí tí o ṣe ní àdáàmà bí lálá àwọn èèyàn wà mí pé kí n làákùn lójú oorun ó wè físà lójú oorun ìmí hẹrẹhẹrẹ lójú oorun àwọn màláìka ńlá làṣẹ wọn fi tìǹà rẹ yìí. kádà yorì wá ilé ìsàbí kọ́ọ̀tì. wọ́n máa wá kó gbogbo fáìlì ẹ̀ wá bá yorì wá ilé ìsàbí kọ́ọ̀tì.
الإنسان على نفسه بصيرة هون هو فايل يعني طبعاً ده لما لوجو نجاتو ساسية تو يعوان ويلي سان هو نن نجاتو فيم بونو ليلة تو سيرك هونتو نجاتو اليوم يا يا هو لكل يوكو نجاتو فيم كمان ليلي تو ده لوجو ليه كمان نجاتو يو ينسى نجاتو سو هو تو لونه لون تو لون سمنا تي بكي هونه هو أفيها هو بيزه انتي هم سلام نزاري إذا دعوات وصدقات تجري نتولي بين الدعوات والدعوات أن يماشي إحام أمواتكم بالدعاء والصدقة تنبيه أتي سارة وصفاني على الأموات أبوان سيئات أسيبا وقوة قولون ليا في وان تولي سيكيون سي فبعضهم فما سيرو فسيروت كنا وكالي سارة كبير كنا وكالي كباس وكام Abala la sienu zari, kibajo abala la sida. Owa kasira, lokambasu biende alkiyama. Summa hashirum, okangijo tumukwa jowa yomu la hasiri, afuza ukullu amuli. Ida adu'i abuna adamu lil hisari. Wa yomu la hashiri, afuza ukullu amuli. Ida adu'i abuna adamu lil hisari. Inja janaki wa masukwe go ase interview. Mea juwa ya gali to university to pari gini. Okay, you meet the Dapo Salmo, Evan Bellon, go to Mille, Homer Dajo Pudimile. Tawar Jarki Aman Kova Bawa Jamaia, Wabar Jarki Ama, you would you pay? Why you call a soli at the other? I love the man. I love the man. I love the man. I love the man. I Okiaserati, Evan Sontos, and Lucasarati, the fair government of Balasipo. Okiaserati, and this is a nebini. Yes, I'm very well. Lucasarati, Yanikwe, a very poor knee, they're calling another by my mom. Our law, see, oh, you go. I'll go, Kia, Bubija, by the Bubiji, Okiaserati. And it's your poor knee, your possible and go along, okay, come better. Kila nabi wimbe Kijahu biwali ya maliki ya mati Enyo waje kofna Enyo waje imamu Enyo waje magajili Enyo waje obadu Enyo waje bale Oh timda ilayo Beni problemu wafonjol kiyama Fayumbasubihi ala jasiri jahannama Mawada adu lori piji jahannama Abi Kifuhu inna humas ulun Oh adu suatu safati Eta adu Kone kesi chaje You want to go ahead with it? To some song. Oh, my daughter, okay, I'm not going to go. Of it, can you belong to it? Was the case you are told that's how I long to go. Why are they giving me just your energy? Oh, I'm going to look at it. I'm going to say, don't you go back to the way you're going to go. I'm going to go to the hospital. Aussi, quand tu as les moyens, tu m'as mis à ce que tu as, tu vas dire, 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 tu Fayawi bi fi jahannama mikidara khamusina aman Yo wonu jahannama yo lo sin kabi 50 yes me ko to di go wa yo wa yese o me yese re o in bo ba ti baye je tu to ba yen nu je tu so mo yin pe atamata se mi o e pa yen ti
Et ça, c'est un petit. A dire, bon, non, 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 non,
Et toi, tu as dit, malheureux, monsieur Mosé, il a sa tête, il se fait un salam, Mohammed. Et bien, il peut qu'il ne sait même, et que nous savons nous aller. Il était on va se couper, comment on va te louer pour dire que tu vas te faire un document. On va afficher ne faut aussi l'homme me dit tu aussi me télé c'est pas ça on la vie c'est ne faut qu'on envie de dire on se trouve mal on va kako on va djoko ba baba lo faut du grand ne bayi la on va la gole que quand on va ma gole on va wa wo wo to men ta kuma wa ye pe la ma tuka la ma ho ta wo ti ku ici to le lo mi ho yoro ni wan pa ko si kankan me wa nbe mo ba ti gan to to ni jamba to ni ko mu ra si on va ti gan la si ara re to Wasabia, atifalul muslimin awon muslimin ti o kirun teku ko gba we teku omo na la pe won ni abu mali janna oro da lori e awon afa yara won la kai a pe awon afa nja won yara won la kai lori e atifalul mushrikin awon mo sebo ti won ti dagba se mo ko to ma o sebo mi ba dagba yo we si imale tori pe lam tablighu dawa wọn àti ìsẹ́wà sí fún kókó wọn ọgbà kọ mọ̀ àwọn kan ní lára gbogbo ọmọ mùsùlùmí àjẹ́nà wọn lọ ọmọ mùsùlùmí tó bá dàgbà tí ó tún di kẹfẹ́rí ń kọ́ àwọn kan ní gbogbo ọmọ kẹfẹ́rí iná ni wọ́n wọ̀ ọmọ kẹfẹ́rí tó bá dàgbà tí ó sì ìsìláàmù ń kọ́ alhukmu indallah tó àwọn àyà ń bẹ náà alukurani tó jẹ́ rí ẹwà àfi kọ́pẹ́ ni sọ́ọ̀tù ومن صلى من آبائهم وإخوانهم وزواجهم وزرياتهم إيهم بلي أما أهل نوال الله لجيولي بي أو أقوى أما أهل الفترة أو ما كذيري كيسي يالله نيو ينجوه أو ما مميني تيو دقبا كيسي يالله نيو ينجوه أما أهل الفترة أما تنقل أهل الفترة أما ني أما تان نبي وديبا إما تي جيسو لكو تريكو محمد أما تو كوسا عليهم ààrẹ gbọ́ kíbi àti wọn mú mi ní bóòlù ọlọ́wọ́ dájọ́ wọn ìdájọ́ àwọn ajọ́ ọlọ́run káfíyàn lẹ kíyèsí táwọn afáhùn yanjú lọ́wọ́ ni. ṣùgbọ́n àṣàhábùlẹ̀ aráàfì táwa lọ́mọ àlìjẹ́nà dàtà lọ́mọ àlìjẹ́nà mí kọ́ náwọ́ èmi náà náwọ́ tọ́ ọlọ́run sàjọ́ orí bẹ́ẹ̀ ẹ ọ̀ náwọ́ wọn láìkọ́ ìyà fọ́tò rẹ ọba sí abídí èmi náw Fiwazali jana mazeja wona oba fiwazali jana mazeja wona Fibo mana wona lo Usi baibi Asewa asifu Awifu
setani lo pepe lo bada ofo. Setani lo pepe lo bada ofo. Erolali jana. Awa mawana. Erolali jana. Awa mawana. Muhammadu lo pepe lo bada ofo. Muhammadu lo pepe lo bada ofo. Mo be kata ku ta doro dole ni e tori asiko. Azabu la rafi se be lo wa abi be ko wa se be mo wa ni be ko tori bi azabu la rafi yusallun mankiru wa yasumun awa azabu la rafi la won te pe inani awa kan membe alijanna ni awa kan membe awa wa hasa ni ala fonasi alijanna manahum munafiqun awa munafiqini a jo so pe yes ni no ma ton lo se no le yi o da gugu ta se ni a jo so pe no ni on ton lo se yes le yi bi won le ti owo po to ba we ti owo po to yo hasa ni na sal janna o warada fil khabar awa no la bari bi o ma kan be o ma na ja fa o se lo awa pa da dagba baba ti ku ya ti ku awa lo ti fe mo ko disa ti baba awon wa ti ya awon wa no sare ke dal kiamo nígbà tó wá sí náà wọn fún ládùúgbò lọdọ àfà àfàwà fún náfìlà wọn fún ládùúgbò wọn ni kò ṣe wọn wá sí àdúrà náà lọsẹ kan lọba lálàrí bàbá rẹ ọba lálàrí pé kọ mọtìlì kìyàmà àkìyàmà dé àlìjẹnà wà bẹ ilé náà wà bẹ òun wá lọ ilé àlìjẹnà ìlàhàzà mọtìlì jannati ridwan tí ń bẹ ilé àlìjẹnà tó jẹ mínísítà tó mójútó àlìjẹnà ẹ dákùnrin bọ ni bàbá mi àti ìyá mi wà ọmọ yẹn lọ lani o olu wa lọ gba alijanna ti mo n baba mi ati ya mi wa awa ni kilo kọ baba rẹ awa da kọ baba rẹ ridwanu tó jẹ malaika tó mójútó alijanna ẹsí fáìlì gbogbo ọmọ alijanna kari wọn wo gàràràrà wọn tó kọ baba rẹ nbẹ baba rẹ nbẹ ní ibi báyìí ara báyìí ẹyin malaika mú lọ bẹ wọn mú lọ n bá baba wọn. ti ń gbádùn báà mi ni ọlọ́sìn báyìí fún akóló ti ṣe fún o. Ọlọ́mọ sá sí bẹ́ẹ̀ fáwa náà. Tó mọ màá mi wá. Bàbá ní à tó ọmọ kó ń kú sí. Nígbà tó ń kú láyé ìyá rẹ lọ́gbẹ́ yìí. Táwọn ti kú láyé àwọn òyìnbó àwọn ọmọ. Kò sínú ọgbà yìí. Kò sí ní àyè. Àwọn tó bi léèrè tí wọ́n júwe ọ̀dọ̀ mi níyìn fún ọ lọ́ọ̀rẹ́ bí wọ́n. Wọ́n ju ebi tí ìyá rẹ wà. Ó ṣe ṣe pẹ́ẹ́pẹ́ àlìjẹ́nà ọkùnrin. Ọ̀tọ̀ ni kí tòbìnrin wà lọ́tọ̀ ìmídé mọ̀ wà ní ìgbádùn-dé. Wọ́n bá ń dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Ọmọ yìí ló ń jáde nínú àlá. Lòun bá jáde wá ta. Ẹ dákun màláríkà ẹ̀ńgbò àwọn ìyá àwọn ọmọ kò sí ní ìṣe. Mo lọ tún lè wá sí. Tí ọba ti sí yẹn ní àyè ilé iná ló kù. Lọ́ọ̀dọ̀ Máàlíkì. Òun ni mínísítà tó mójútó báwọn mínísítà kan tó mójútó ẹgbẹ́ ẹ̀wọ̀n àbẹ báwọn kan olómójútó ẹgbẹ́ ẹgbẹ́ ẹ̀wọ̀n. Ẹ mú ẹ ẹ lọ́dọ̀ Máàlíkì. Nígbà dọ́dọ̀ Máàlíkì. Wọ́n dọ́dọ̀ Máàlíkì. Inú àlá tó ń láwọn. Ẹ dákun màláríkà báyìí báyìí ìyá mi ni ń bèrè wọ́n ní kí ló kọ rẹ̀. Ẹni kan báyìí báyìí bá dápọ̀ ìyá kan ní kó máa lọ sí lédi àwọn ẹ̀rọ ọlọ́tọ́ wa bíi. Màláríkà lè ná bá wo fáìlì rẹ̀ ná. Wọn ò bá rí ìyá ń bẹ̀ o. Wọ́n sọ fọ́mọ pé kò sí ìyá rẹ̀ ní ohun ti wo àjẹ́nà wọn ní òsì ń bẹ̀ kò sí ní kò sí ibi ilé náà yìí náà. Ẹ dákun mọ ọgbà olótúkù àjẹ́nà àti iná náà lágbọ́ ọ̀nà ó tún kọ ọgbà mọ̀nàmìkì. Mẹ́mbẹ́ ilé ń pè ní àrà àfonífojì àjẹ́nà àti iná. Lọ́ọ̀dọ́ màláíkà tí mójútó ló ń bá lọ bẹ̀. Kàzánátù làárà. Nígbà tó dọ́dọ̀ kàzánátù làárà fì. Ẹ dákun ìyá àwọn báyìí báyìí ló ń bèrè. Nínú àlá náà ní o kì í dàrú kí á mọ. Nà bá sí báyìí nìyẹn. À ṣé ìyá báyìí báyìí. Bẹ́ẹ̀ lọ́wọ́ òbí báyìí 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 ló ń bá lọ. Ó ní gbà tó ń lọ nínú àlá òun náà nínú ọgbà ni. Bí kinní ti ń gbóná fẹ́ẹ́rẹ́ bẹ́ẹ̀ ni tutù fẹ́ẹ́rẹ́. Ìgbádùn díẹ̀ ìyà díẹ̀ ni. Torí kó kírun ọgbà àwẹ̀ àmúṣiṣẹ́ bíi míì. Ló fi jẹ́ pé ìgbádùn díẹ̀ ìyà díẹ̀ ló ń bá débẹ̀. Màá mi ní bó lẹ́sẹ̀ wà ló ń bá rí pé màmá òun ẹ̀gbẹ́ kan dúdú délẹ̀ látàgbárí báyìí. Ojú kan ojú ọ̀tún báyìí kan lẹ̀ délé ẹsẹ̀ ọ̀tún fọfọ ni. Ojú kejì ojú òsì débi ẹsẹ̀ ọ̀sẹ̀ àtàkọ́ òsì dúdú ní kanlẹ̀ tún ìwà ni. Màá mi kí ló ṣe yín báyìí níbo òtí ni náà. Kí ló gbé yín débi oníwọ́n ní òsì dáadáa.
manna ile le heri lo ti oko ma be sanu awon eyan abe bi yo ni ko mo se mo le jo ti ka fun mo o ni za za la tun do na mo lo mo kan ku mo lo emi bo mo lo gbogbo nkan be o ki mo ogba we o ni za za la tu e lo mo kan tori bori la bo dada ye iya wa o e ja o bi wa ku awon la lu la ni ki pelu nugo yin o olorun ni gbogbo eyan ba ri o koma haza ni aljanna sina huwa la kifara lo yeshe kutubu jesu jinnu gugwe la tin kinise ajama ni o ti yanju ko si dalu la malaika kono fe do mba ji pelu banu je o wa lo ba afa re to fun nakali baba oni muti baba mi ni muti baba mi ni se gba mi bo ni mo se se ti won si la du ati sara ran oku ah o wa ni ko lo se كلمة الشهادة اتك الرقبة عدد الإتاك لا إله إلا الله 100,000 كوزة سارة كمو أنا ولا ما بايا رمي توا ميو بالي جدي نانا ما لو تو يا ربورو بوكو أما ما كيم لما يبا لون سي إتاك ما في كلسي يوزي ما في كل الله يوزي أنا بابا ميسا بابا موتيكو bí yàn bá ṣe fókù rẹ yóò yí padà dàdọba lọmọ yìí bá ṣe àdúrà yìí nígbà tí ó ṣàdúrà tán tó parí ẹ tó ṣe sàárà tó pọ lọba di omijọ kan lọba lálà nígbà òun rí ìyá òun wọn yọ ọ kò ní àṣàbùlà àfi wọn lọ rèé wẹ ní bàrù túwé wọn fomi kọ sára wẹ ìyá wa fáìn wọn wá gbé làlùjẹnà lọdọ bàbá ẹ tún gbọ ntọ sẹlẹ o. Ọmọ ni ó di láàrọ̀jọ́ kejì báyìí kan ní sẹ̀tí yáwá ní òní lọ́mọ bọ́ sára ọmọ. Lẹ́gbẹ́ ọ̀tún bá funfun kalẹ̀ lẹ́gbẹ́ òsì bá dúdú kalẹ̀. Wọ́n jẹ́ pé wọ́n yá fìyà rẹ̀ wọ́n fi tiẹ̀ di. Tọ́mọ ń bá jí láàrọ̀jọ́ kejì ló bá bára rẹ̀ ní tú kọlọ̀. Ẹsẹ̀ tó ṣe fi wá èmi ni wà fi rí fá mo ní fún wa jáde lọ kò lè jáde. Àwọn èèyàn bíi kí ló ṣe ọ́ ní olé òun lọ mọ tó ṣe o lọ́ba yọrọ kálílálé lọ́ba lọ́ba àfàlálẹ̀ mo tún dé bàbá àdúrà ti gbà àmọ́ ẹ̀rí bí mo ti rí aládùmọ̀ lásì yá mi ní orí ló ń bọ́ sí mi láàyè ẹgbàá mi àfa ní ìrìn tó kù lẹ́sẹ̀ rẹ náà yá rẹ bá kẹjẹ púpọ̀ mi dalẹ̀ nílẹ́rú púpọ̀ dọ̀kọ́lá àmọ́ púpọ̀ fitiná ọsẹ ọ̀dalẹ́rú ọkùnrin mi náà rí bẹ̀ tó bẹ̀rẹ̀ mí dá o lọ́tọ́ àdúrà sí lọ́nà bá tó ṣàdúrà mi àbálọ àbábọ̀ ọlọ́run yìí á fi ara rẹ padà sójú ẹ ọya ọbẹ lọhùn ọlọ́run torí ọmọ yáfi ya ọlọ́run torí ọmọ yáfi bàbá gbogbo àwọn òkú ọlọ́run ṣàforíjì wọn. Irúgbìn ni wá ẹni tó gbìn wá ní bàbá wa ilẹ̀ tó wù wá ní àwa ẹ̀jẹ̀ àmẹ́tọ́ wọn o. Ilẹ̀ tó wù wá ní àwa. Àgbẹ̀dẹ tọrọ wá làfáwá ẹ̀jẹ̀ àṣẹtọ wọn o. Àgbẹ̀dẹ tọrọ wá làfáwá ẹ̀jẹ̀ àṣẹtọ wọn. Tán bá ń bẹ láyé kárọ̀ ojú ṣẹ̀tọ́ fún bàbá wa. Tán bá ń bẹ láyé kárọ̀ ojú ṣẹ̀tọ́ fún màmá wa. Tán bá ń bẹ láyé kárọ̀ ojú ṣẹ̀tọ́ fún ọ̀gá wa. Bí wọ́n bá ti kú kásáàdù àkàṣe tọrẹ o. Bí wọ́n bá ti kú kásáàdù àkàṣe tọrẹ. Àwọn tó ti kú kò kúkú ìwà sí ìjàmá wa. Bílẹ̀ ìkẹ́ni wọ́n wà tá ń gbádùn ní ìlọ́dọ́lọ́. Àbí ilé iná ni wọ́n ń jìyà táwọn ọ̀gbẹ́ sáà wọn. Àbálàfo iná pẹ̀lú àdìyà nànà ń gbé. Ìyà pẹ̀lú ìkẹ́ ni wọ́n ń fi gbẹ̀sán ìwà wọn. Ọba tó kò kún sọ́dọ̀ kó dàgbọ̀n kọ́ sàdúrà. Ọba tó kò kún sọ́dọ̀ kó dàgbọ̀n kọ́ sàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìnkú àwọn akẹ́kọ̀ọ́ máa dìjẹ́ náà ní ìgbẹ́ láti jẹ́nà tí ń gbádùn tó yẹ pé ń ní fi mú dánrin ẹlẹ́kọ̀ọ́já sáyẹ́tà kò sí nǹkan iná zanna ò kan olúwa lọ́wọ́ mẹ́ta fáwọn òkú tèmi àti tiẹ̀ bọ́ bá ti fẹ́ràn wọn sí
kondisa tanga wa wala wala kwa wanu ramadan ba sanu wa amin ma wala kwa wati tanwa se awan benu wala kasa sanu wa wana amin bismillahirrahmanirrahim imamu ati uwa yeye afa awa viduli gofna wa wako tumiduli baba wa wako o viduli mugu na jiri alapa po o viduli mugu leyo ila yuba idhaja anasurwa بسم الله الرحمن الرحيم اذا جاء نصر الله والفتح ورايت الناس يدخلون في دين الله وسفه الحمد لله وصلى الله وسلم على رب العالمين